ẹn tó bá ti lẹ́lẹ́dúnmọ́ rẹ̀ gbogbo lónìí gan yín tẹ̀mí àmọ́ jùjú lérè mi. Kẹ́sẹ̀ jùjú lérè mi, jùjú lérè mi, jùjú lérè mi. Gbogbo yín pátá lájú àlọ́lọ́dún ẹni gbọ̀ngàn gbogbo ẹ̀yìn máa mi nínú olórin. Ọpẹ́lọpẹ́ anointi ilẹ̀ máa ń mọ̀dà mọ́ òkè ẹyẹyẹ ọmọ ni. Kíni máa jẹ́ tí máa gbàgbé yẹyẹ? Iyè mi arẹ́fọ́ mọ́ pọ́rọ̀ lẹ́nu mi yẹyẹ ọmọ ni. Ẹ̀ẹ́dẹ́gbà mi kì í mọ mi mi o. Ìyàwó ẹ̀rọ ṣàánú ọ̀pẹ abiyamọ ni. Abiyamọ lọ́jọ́ ọjọ́ gbogbo ìṣòro. O ní nǹkan tẹ̀ ní ti ń bọ̀, wọ́n ní kẹ́ dìde ẹ bá jó. Ó yá mo ní wo lẹ́yìn ọlọ́run àbọ̀ lọ́rùn. Ẹjọ́ ẹ bá wa dìde fún sẹ́, o ní nǹkan ti ń bọ̀ òwe. Adéròhùn kan mi ilẹ̀ máa ń mọ́dà ilẹ̀. Sáyẹ́sì ló ń ká. Ilẹ̀ jámọ̀ láyà mi. Etí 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 ẹ̀yin mọ́ àríwọ́pọ́. Mo ṣe bá Ajibọ́lá pàṣẹmọ ọ̀gá ọ̀gá wa ni. Ajibọ́lá pàṣẹmọ ọ̀gá ṣe lélelelelele lórí àgùntàn. Ibẹ̀ ló ti rí iṣẹ́ tó pé màmá jáde nìyẹn. Àmọ́ lẹ́nu 40 years ago tó ti ń ṣiṣẹ́ bọ̀. Ọmọ tó bí láti bí ogún ọdún méjì tó ti pẹ́. A ti pẹ́ nílé ọkọ àwa eléyìí. Oyè ọdún ta gbà nínú ọdún yẹn èèpọ̀. Ẹ mọ̀ pé ọmọ ọdún méje nígbà yẹn bí ọmọ ọdún mẹ́fà nígbà yẹn. Olóye tó máa rí ṣùgbọ́n màmá gbogbo yín pátá lágé lọ́lẹ́lẹ́dúnmọ́ rẹ̀ ẹ̀ parí ìdájọ́ ẹ̀ṣẹ̀. Tó bá lọ́wọ́ tó bá pọ́lẹ́ tó bá lọ́la iṣẹ́ tì ní. Ó yá sọ bẹ́ẹ̀ lórí àpìtàn dorí ẹ ń mú sọ pé ó rí mi ìyá tí mo jẹ tó. Àmọ́ lábàbí jọ láti méjì mi ẹ̀gbọ́n ìfá ń kálẹ̀ ẹlù àpàdé mi ò ṣe ṣe tọ́jú kò yó. Gbogbo yín pátá mọ́gí gbogbo eléré tó bẹ níbí lẹ́nu nítorí lórí àkìtàn yìí. Gbogbo yín pátá lọ́lẹ̀ lẹ́dùnmọ́ rẹ̀ àjọ màrí ìdájọ́ ìṣe àmì lórí àkìtàn. Torí pé ìwọ́dẹ ti rọ́jú rere bàbá. Ìlànà ìbọ̀dẹ yóò ṣán. Ẹ jọ̀wọ́ ẹ bá mi kí wálé wa lówèlú. Ọmọ yẹyẹ àwẹ̀rọ ṣáàdùn wo mọ̀ pé ẹ jẹ́ kó wọlé wá. Ẹ jẹ́ kó lọ́jọ́ ìbímọ bọ̀ olèlè. Sele sele selele olèlè. Ẹ jẹ́ kó súnmọ́ wájú bí. Sèmù ni. Sèmù ni. Wálé wálé sọ rẹ́ndà ooo. Sàásà rẹ́ndà ni o ṣeun. Ọmọ ìyá àbíyè yìí. Ẹ jọ̀wọ́ ẹ bá mi ṣètọ́jú useless ní ọmọ ni. Useless rẹ̀ òyìnbó ẹ́dítọ̀ rẹ̀ ṣe lele ṣe ole olele. Ẹ jọ̀wọ́ kámẹ́rà ń bẹ lẹ́yìn àti mi dúpẹ́ mi owó mi dà o. Fàyíwè rè pé ọlá mi dà o. Owó mi dà o. Ṣé mo pàlùjọ lérè wa? Mo fi jajì wọlá. Ó yá sí bírí ní ṣẹ̀fẹ́ mọ́ mi. Ẹ bá mi kí ló ń kẹ́ mi lórí àbìtàn. Ó yá ìrákẹ́ létí omi ìbọ̀bọ̀ kọ̀ọ̀rọ̀ ìdúyẹ o. Lórí àbìtàn. Ó yá ẹ là o.
elani lani tori shao ela o ilani lani tori shao oni igunugu amaso paraku igba maso maso kakara ko adi ba foro mi la o ela ela o igba ka ye bayi je lo gidi mo pe o orisa owo ya ya mudi elani tori shao oni elani lani tori shao oje adero ka mi o iladero ka ba mi se doju ni kambela ade ni ka mo gboro lenu mi o baba bomo omo won ni se yi mo gboro lenu mi oni elani lani tori shao oya elani lani tori shao egbon mi ni eniyan mi nko iyawo erun e ti sun e ti eje sun iyawa wa nbi se o mo pe yoruba lo soro ton ko we iyawa wa nbi iya iya wa je faliwere pe wo mama orisabu mi wo yeye ase owo to ti travel to wa da se owo to re meka iya ni iya je so ti ready ope lope anointing mama Ujesa, ufa, ufe, ufa, ubado, ufa, ujoba, ufa, uluria. Oh, Ujesa, ego dokoraga. Oh, Ujesa, ego dokorege. Oh, Ujesa, eti yemo Jesu. Suba Ujesa, temi mati koraga. Suba Ujesa, temi mati korege. Suba Ujesa, temi mati wa Jesu. Suba Ujesa, temi mati wa Jesu. Ufa, Ujesa, ufa, ufe. Oni gbagbo aye wa laka samu nitori ho takin mi sare kiri nitori ho takin mi sare kiri mi o yi ki omo nile oko ni yen pe mi o yi ki omo ro pe oko yen pe pe mi o yi ki omo ro na ti yen pe pe mi o yi ki o tun ma da kiri oke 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 tegerebe orai koro koro le bori aja ilagiti le boya mo po poko pa pe gba ni le aro alagbede le bori riyan emi kan ni ki mi bori ota iwo kan ni ko bori ota kori fifa ma ba npele kise ma ba ja ni gba gbogbo kiku ma pite kewe kota oke tegerebe oke tegerebe oke tegerebe ufa sobo ubade ubade ubira bẹẹba ni akọ bá mi bínú oni iri akọ bá mi bọsẹ oni iri akọ bá mi rọjú kurukẹrẹ náà wọsẹ bàtà olódùmarè bá mi wá wọn sọrùn dadi jésù bá mi jù wọn síta olú michael bá mi lé wọn léré olú gabriel bá mi gé wọn ládà olú kàfẹ bá mi ra ẹ níye ajagun sẹgun wá sẹgun fún mi ọmọ mèrí wọmọ wò mí nìran ìhàn tani ajẹkẹ mẹ gbádùn ojoojúmọ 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 na mi yà mí lẹrù. Kùsọ̀bọ̀ kùlọ́rin kùlàjẹ́ kùbíra. Ẹ̀bá mi ìjà gbogbo ayé lọ ti mọ̀. Ẹ̀bá mi máa sọ kíyàn kọ́ ṣé tí pé olódùmarè ọ̀tí àléyìn nìkan. Dàdí Jésù ọ̀tí mi bá mi gbé. Dàdí Jésù ọ̀tí mi bá mi ṣe. Èmi yàn gan ọmọ tó ti dàtú bí. Ẹ̀sọ́ ra rí ẹ̀yìn ọ̀tá òkè. Ẹ̀sọ́ ra rí ẹ̀yìn ọ̀tá òde. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ti gòkè. Mo lè ti gòkè nìyẹn èsì ìwé àṣe. Ìlú lọ́ńdọ̀ yẹn àti ìdébẹ̀. Jọ̀bí ní ìbàgbà rọ̀ ẹ́ lọ́tí. Ọba dàbí ìrọ̀ ẹ̀ làbí efele. Ìjẹ̀sà nìyẹn, ìjẹ̀sà nìyẹn. Ìjẹ̀ sáré mọ́dọ̀, ìjẹ̀sà lọ́gìlì. Ìjẹ̀sà mọ Jésù, apàṣẹmọlógò. Kùsọ̀bọ̀, kùlọ́rin, kùlàjẹ́, kùbíra. Ufọ, ìjẹ̀sà, ufọ, ufẹ, ufọ. Ìbàdàn, ufọ, ìjọba, ufọ, olóríà. Oni iri akọ bá mi dunu, oni iri akọ bá mi rẹ̀yìn, oni iri akọ bá mi gbàjọ. Olódùmarè bá mi fún ọ lówó. Dadi Jésù bá mi ti kó dùn wọ́n. Oni bẹ̀rẹ̀ mi jẹ́ kó borí sọlẹ̀. Oni bẹ̀rẹ̀ mi jẹ́ kó jásí kọjá. Ufọ, ìjẹ̀sà, ufọ, ufẹ.
Alright. Agali to powo ojeda. Ebano Olorun o se sawo. Hey, ani gun sa ma ni gorin lo. Sa ti lo gbe ma se o. O ba bi Olorun ko ba si o. Ele ba du pore ana gba mi. Ma gbo mi oga mi sa ko ro bo. Ba be ma gbo. Olowa ke bi si na ma gbo o. Ele ba du pore ana. Yo ba mi o, ba gbo mi dele fiju. Ayo ka ye te ba ke toju abasi. Ma baby, my baby, I like the sunshine. Mama, and you my baby, oh baby. Oh no, mo dupe. Oh no, mo dupe. Oh, ayo ti mo wai. Ayi na baby dupe. Baba, oh no, mo dupe. Dupe, chim ta dupe. Mo ya la imu, mo ni. Oh no, mo dupe. Shabatia, Allah, what do you buy? Allah, what do you buy? Shabby, I am too. I hear a baby, baby. Allah, what do you buy? Tim, I do buy. Allah, what do you buy? Allah, what do you buy? If you do that, but Allah, go live with you. Eyi ta ni kankan ko le se o to ba di gbogbo to npo ke lori oro yan di bada to npo ke di ta ta ni o sa yi mo gboga lo le bi o emi na bo ni emi na bo ni eh ayo lo so po ikun le pasu ma lo e bi ko mo so o awon aye lo so o e ri ni eh iwo so imu aji ba la pasu ma Pọ́ olóòrùn mi gan tó ti pọ́ bọ́sù ti pẹ́. Olóòrùn mi gan tó ti pọ́ bọ́sù ti pẹ́. Ó dọ́sà pé òun ò lè máa jẹ o. Lóde ju máa dẹ̀jẹ̀ ṣàmà o. Ìgbà tó lọ dọ́wọ́ ẹgbẹ́ kí ni pàdé mi. Ẹgbẹ́ kí ló yẹ o. Ọkùnjẹ ṣá ni o. Òun lọ jẹ. Àṣẹ ṣàwọ́ bàbá pàdé mi nínú mi o. Iṣẹ́ ju ṣẹlẹ̀ bàṣẹ́. Mo méje ló lọ tó ń pa ọ́. Ìbáṣẹ́ rẹ̀. Ọmọ ìyá wa náà bí alàbíà. Ìmọ̀lẹ̀ tó bá mi ń lè tó ń pa ọ́. Àlàbí ó yẹ ra ọ̀kọ̀tà. Ọmọ pàṣẹ náà ń wí ọ̀rọ̀ tí mo rẹ̀ ní ọ̀sán. Ọmọ pàṣẹ náà ń wí ọ̀rọ̀ tí mo rẹ̀ ní ọ̀sán. Bọ́jú wọn pé ìrìnlẹ̀ ní ìwé àìjí yìí pọ̀ o. Ibà ṣó ibà àpèsó àpèsíwò náà ni. Ọmọ ayé àwa náà mi là gàdá kan ní. Ẹni bá fẹ́ ni mi lára. Ọlọ́wọ́ á ní wọn lára bàṣọ.
Ọlọ́run ohun tó ṣẹ̀dá mi kò fara ni mí. Báwo ló mọ ẹ̀dá kan bá a sí àbága ìyáyé wá sọ pé òun á fara ní pàṣẹwọ̀n ọkùnrin kò jọ jẹ́ ń tádùn lẹ́bàá ẹ̀ka ló máa ń tádùn ìṣẹ́ ẹ̀kùnrin. Gbogbo èèyàn tí ó bá jẹ́ ń gbádùn òun gan ní ẹjọ́ ẹ̀yà ara ẹ̀. Ọlọ́pẹ́ olórí ara bí ọgọ́ ọmọ tọ́jú wà. Òun ló lọ fọkàn mi àlọ́bí orin. Ọmọ tó ń sọ ọ̀nà rẹ̀ ọ́. Ọlọ́pẹ́ kún ẹyìn ìmọ̀lẹ̀. Ẹgbẹ́ tábà lè ṣe patí. Kàmọ̀ ká méjì patí erokọ. Ìta mi lábá ká ẹ̀ta bá fẹ́ ṣe patí a máa nídì. Èròjì wá. Àmọ́ tó ṣe gbogbo. Káwọn láwọn èèyàn ní jókòó okùn lè bá ṣá aláàbò kọ́lá. Táwọn bá wọ́n ṣe patí pàṣẹ. Gbogbo ọlọ́mọ fẹ́. Kọ́rẹ́ ò nípa tí wọ́n kú ló lọ́pọ̀ kan mi àlàfé rin. Àmọ́ ṣá. Àtúnlọ́run àwọn èèyàn ní jókòó. Àwọn èèyàn pàtàkì. Àwọn tán ní ìgboro. Àwọn tán lọ́run pé pé olú lọ́wọ́. Tó dọ́gbọ́n wọn fẹnu ṣé làbáyà yẹ òye náà fi ń ṣe ṣíbọ́lá wọn múra dáadáa báyàkà. Wọ́n tún ló lọ. Wọ́n ní mọ́tò gidi tán fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ilé gidi náà ń pé. Wọ́n ní ṣé kébẹ̀ alábàgà máa ṣe lọ́wọ́. Àwọn èèyàn pàtàkì lábàgà ò wà máa fẹ́ wọn kọ́ jòkó sí pàtí ìwàjíwà. Ibà wá sí láàárọ̀ kan. Ibi àwọn lẹ́ni. Ẹ̀ẹ́rẹ́ ti fi gbúrú gbúrú fúrẹ́. Yẹ́n ní kéjà alábàgà yàrá ìlúà. Àwọn èrò ń bẹ níbí. Àtúrò àwọn èèyàn alábàgà bá a ṣe lórí ìjókòó. Àwọn èèyàn pàtàkì. Lọ́kùnrin ló bí ìrìn òkú lè bá a ṣe alábì náà náà kú wá. Arídodo ọkùn lè bá a ṣe alábì mẹ́ṣẹ́. Mo ìwà mi àwọ̀ lóṣù ọ̀mọ̀rẹ́. Olówó akẹ́ mi ṣúná ọ̀mọ̀rẹ́. Lẹ bọ́bí jẹ́jẹ́ okú kalẹ̀ ọ̀mọ̀ṣẹ́wọ̀n. Alẹ́ olómi ìrúrù mi àlàbí gbogbo mẹ́jọ́. Ẹkù kalẹ̀ yẹn máa ṣe ńlá. Àwọn èèyàn rẹ̀. Orí ọwọ́ ṣe lórí. Èèyàn lórí ẹ̀rọ wa ni kú ló lọ́bàgà mi àlàbí orin. Ó ti pẹ́ láti rú àwùjọ yìí. Ọlọ́run tó yìí kú kálẹ̀ mi ò ṣe yẹyẹ ṣókúró. Mọ̀ ń dá wá yìí ìdí mi lọ alẹ́ ìlà. Alájà ṣanṣan. Ẹ kú kálẹ̀ mọ́ṣẹ́ obìnrin bí ọkùnrin. Ṣáṣán ikú kalẹ̀ o. Ibà wá sí àbára. Mo kẹ́ ìyá ẹ̀rọ. Ọ̀rẹ́ mọ̀ sí inú ṣe ìyàwó ẹ̀rọ. Ẹ kú kalẹ̀ mama. Ẹ bá ń tọ́jú ìyá ẹ̀rọ kó àlábíọ́lá àbára. Ẹ bá ń tọ́jú dúpẹ́ ìjọsìn mi fàlíwèrèpè. Èèyàn tó yìn mí aṣẹ́wó tó rẹ̀ yúnífásì Adébọlá. Ẹ bá ń tọ́jú dúpẹ́. Adúsì ní fàádọ́. Jájá èsì mi ń kọ́nà èèyàn alábíọ́lá àbáyọ̀. Fèétí àkú kalẹ̀ mọ́ ṣẹ́hùn adúnú. Àkórèdè ọ̀rẹ́ mi ò kún lè bá a ṣe àdùn ní àkórèdè.
Pante ju dayo Adifemi ya Musa Amusa Mishye Eto ju bimbo zase ezeshe Aburo buki zase ezeshe Eto ju temi katela edara Alawa ta tenika osho Osho buki zase ezbo moryo Oya ba si alaka alawa Pogbeta di oku kale mosho Atama taze Saka ku kale mo orobo Ore mi saka ni yao orobo Ore ba si yala tata de saka Inyala bibo o gbado Eku kale mosho Mama Efun se to aniwa Eku kale mi Ayata se febe Dato lo be lo josi ya podo ogun sela E ma bi mi gbo mo pe yin loruko la bi la baga E ba toju sister mi o Iyala lu gbosa O Jesus si ala lu gbosa Aya ta jo ni se wa sha ni Ya o ta jo pe pe to ko Ba si aga ba jo mo ki de do E ku kale mama O opelope anointing Ala o je ko lo ko Ah wo so bi mo ni o ma te lenu Wo se bi mo ni o ma te lenu Awon to te lenu ti won ba ti gbonu e fun oni danu ba to so ju ko so nu o ha ko ko ra won ni janu ko si to ga meji mi pe ha se ba so se bu ju ba won ni ha pe ja won to ma bu ju na so pe ti to pe mi da ji a o oju lo ma fe nu a mo e o Baba ni to se Alleluia Alleluia Ọlá gbogbo dà ṣe owó tí wọ́n ogún lọ́la bága mi àlàbí ohun oṣù tóyìn ṣogunré yeye gbogbo london nlẹ yeye mọ dáadáa lé olùlà nlẹ mọ dáwà ìrè ọlọrun tó yìí wọn pẹ jọwọ mọ bọ àárò àti ilé kí yọní. Ọmọ ìyàwó àná bẹ aláwọ̀ pé kọ́lọ́kọ́lọ́. O tu wa so pe ba wa si o la ba da yo ala bi o je se me la da ba Amo ya wa no bi la da ta nu wu yu ta sa ha o se ro se ja mo la ya we lo ni kan to ni oju wa le aro ku sa e mo pe ja mo la
kú kálẹ̀ pẹpẹ. So ẹ ọmọ mi jí mọ́ lọ́lọ́fẹ́gàn mi àlọ́bí ẹ. Àwọn ọmọ mi tó wà lé àti ọjọ́ ń ṣe mọ́ ẹ pẹpẹ. Ìgbà ikú kálẹ̀ ọ̀ káyé oṣù. Bọ́dẹ́gẹ́ ní ọkú káyé yóò káyé o. Ajé tí wọ́n fi gọ́ọ̀nà bọ̀ ọ́dẹ o. Ajé tí wọ́n fi gọ́ọ̀nà bọ̀ ọ́dẹ o. Àwọn àtàwọn nìyẹn wọ́n ti ń ta ayé tipẹ́ tipẹ́. Ajé tí wọ́n fi gọ́ọ̀nà bọ̀ ọ́dẹ o. Ọlọ́gbà gúnlẹ̀ ó sẹ́tò ọgbà ó. Ibà sọ̀rọ̀ ìwẹ̀lẹ̀ ọ̀gọ́dá. Ẹ̀pọ̀ ọmọlọ́rọ̀ ìbọ́sọ̀ gbọ́ndé. Dání ọ̀pọ̀ gbọ́ òdíde. Lẹ́gbà tí a mìíràn lámẹ́ríkà ó. Ọlọ́dàní bá gàdó àjọkẹ́. Ó bá bá wà sí àgbà ó. Lẹ́gbà ní sọ̀tà ọ̀kọ́lẹ̀. Aláàjì ọmọ alájà bàbá alájà wá sí. Ibà sí òye ìwọ̀ ọ̀gọ́ta kúnlẹ́kún. Ogún kalẹ̀ tó ní lọ́gbẹ́. Àwọn tí ìbá dún nílé olú ọ̀rẹ́. Àwọn tinú fẹ́lẹ́. Àwọn tinú fẹ́lẹ́ táwọn fi igi ọ̀gá nọ̀bá wà gbogbo Ọyọ́ State. Ibà sí òye ìwọ̀ ọ̀gọ́ta kúnlẹ́. Tolú lọ́gbẹ́ olú àlè wọn ṣe ká. Olú ọ̀lẹ̀ wọ́n ṣe ká nígbà àìmọye ká nígbà ọ̀gbà ọ̀dí ṣe. Tá a bá sọ̀rọ̀ ká nígbà ọ̀nà ìbàdàn. Ẹ West Nigeria nígbà ọ̀hún ya pa fẹ́. West Nigeria nígbà ọ̀hún ya pa ọ̀. Ẹ West Nigeria nígbà ọ̀hún ya pa fẹ́. Ó tí wọ́n sọ pé ọ̀gá láyé máa ló tọ́sọ́ wí pé. Pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó lè ọ̀pá ọ̀pá dìyó. Òkè lẹ́yẹ pọ̀ ọ̀rọ̀. Ó ní ọ̀gá ńlá yẹn máa rẹ̀ tó sọ wí pé ó kọ̀. Ó ní pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó lè ọ̀pá ọ̀pá dìyó. Òkè lẹ́yẹ pọ̀ ọ̀rọ̀. Ó rí mọ̀ pé bá túbọ̀ ló rọ̀ pé o. Àríyá ìsọ̀ ló ní tẹ̀. Ẹ̀ka rẹ̀ bóyá gbọ́dọ̀ àwọn òfìṣẹ́ ṣeré náà ṣe mọ́ là tó kọ́ òjò títọ́ o. Ó ní ọ̀rẹ́ yìí wà ní ṣàṣẹ. Ó sọ pé bọ́ọ̀dì yìí wà ní ṣàṣẹ. Egungun tó bá pè mí o. Bàbá àjọ ọdún kò burú o. Kò burú ara mi. Pásó. Aláàfin ọ̀rẹ́ ìjì mọ́. Àmọ́ ayé àwọn àná mi yìí pa ikọ̀ o. Ìmọ̀lẹ̀ tó bá mú yìí jẹ́ o wa. Arábà ń bí ẹlẹ́ẹ̀kejì tẹ̀lẹ́ o. Ọ̀gá ńlá náà bá lásìkò yìí. Ìjọba gbogbo mi ni ìyí kún o. Aláàfin ọ̀rẹ́ ìjì bá fọ́. Ogún kalẹ̀ katapila yóò lárin o. Lárin katapila yóò ṣẹ́gun o. Máa kí o kẹ́mi special motion. Oṣù Akorede kẹ́mi náà hàn. Ọmọ mi pàṣẹ àjọ wa. Àwọn ọmọ mi tó wà lórí àṣẹ. Akorede kẹ́mi special motion. Bá ń tọ́jú ọdún ọmọ kẹ́hìntì. Àwọn ọmọ bá wá sí láàbàdà yọ ọdún ọmọ kẹ́hìntì.
ìbá ṣe ìṣẹ̀lẹ̀ ọ̀gá tákúnlá. Olórin tó kọrin sáyìn lò. Olórin tó kọrin sáyìn lò. Kò lè tún ní agogo mẹ́ta, ó yá yá ń kó gbogbo ẹ̀pọ̀ ní agogo rẹ̀. Kò lè tún ní agogo rẹ̀. Ṣé kò rẹ̀ bá ní agogo rẹ̀ kí? Ó dúdọ̀ tó ẹ̀ka bọ̀ sí ní agbára pàwọ̀ ṣẹ́ẹ̀kọ̀. Wọ́n ní wọ́n lẹ́rù kú wọ́n ní ní ṣẹ́ẹ̀kọ̀. Wọ́n ní wọ́n lẹ́rù fún wọ́n ní ìsáìkò, ó ṣe bàbá tí. Tẹ́tọ́ rí mi ẹyẹ máa ṣọ̀bẹ̀ fún ọgbẹ́. Ọba ní mo kárí sódà sókè mo kápẹ́ ọ̀gá ńlá. Ebe le ṣe bá jí gbogbo yìí ní àṣọ. Àjùmọ̀lá gúnlẹ̀ ìwọ̀, èlò ìṣẹ̀mọ̀ ojú ìwọ̀gbọ̀ mi ní pàṣẹ. Àwọn ojú mọ̀ pàṣẹ. Àjùmọ̀lá. Ẹ̀ẹ́dọ̀ bá jù bọ̀ òun ní wọ́n ti rọ̀ pé mi ní. Ìkọrin mi àtọ̀ o. Ìkọrin mi àtọ̀ o sí mi. Ó mọ̀, ìwọ́sọ̀ mi àtọ̀ o. Àfẹnudà bá ránṣẹ́ mú. Àfẹnudà bá ẹ̀sọ̀ mú. Àfẹnudà bá fi hàn. Ló lè mẹ́tí yẹ fún mọ̀ nínú ọ̀tá o. Àfẹnudà bá fi yẹ. Ẹ̀pọ́ níbo ló ti ń fẹ́ rí? Níbo ló ti ń fẹ́ ta? Èèyàn tó ń wá ṣubú mi àlàbí o. Wáìdì ó lè lò ní jẹ́. Ṣé ẹ bá ti lè fẹ́ rí?